Ladies and gentlemen, the national anthem of the newly formed Ududuwa Nation. Good evening, everybody, wherever you're watching me from on the surface of the planet Earth. So my camera is a bit low, so I'm going to have to adjust it quickly before we continue. It's my fault. That is 100% my fault. I'm so sorry for that. So I'm going to make it a little bit smaller because I'm too tiny in that camera. But don't worry about it. When you set up a brand new studio, this is what you get sometimes, because you know we've been off here for some time, but we're back, fully back. And when I mean fully back, we're super back, and we're still going to be bringing you more than what you envisage, something that will thrill you, something that will work for you, something that you will recognize, something that you will love, something that will prove to you that we are still the best. No matter what people say, we're still the best. They can say whatever they like, they can do whatever they like. Ability, ability, and when God gives you a vision, it's a different ball game to when you're trying to buy a vision yourself. This is why you have some men of God that are called, that are doing well, and some men of God that call themselves that are doing. They have to go to Babalawo's house or whatever to do something for what they want to do to actually materialize. Good evening again. My name is Ade Thomas. I will say good afternoon to the people in America. I will say good morning to the people in Far Asia. Wherever you are. Hello. This is African Politics with the boss. My name is still remain the same, Ade Thomas. I haven't changed it like Chris. We always say, if I change it, it will be the first to know. Today, I have something special, something great, something beautiful, something super to exchange with you. I've gone everywhere in the whole world to go and bring one of my lovely brother. This man is my babao because he does wonders with his pen. He's a good writer. He's a journalist. A seasoned journalist. He's been through so many things with that country called Zoo, like Unamdekan we call it. Some people call it different names. Some people still call it Nigeria. And he has had his fair and share. He's actually been shot at by the Nigerian security forces in the past because they reckon he's a troublemaker when they see him as a journalist and been writing so many things in the dailies. So he was actually shot at. How many of us have been shot at? You can't imagine being shot at by the police or by the soldiers in Nigeria. It's very frightening. I'm sure their heart are pounding. So we're going to hear everything from this gentleman tonight. It's my lovely brother because even though I'm from Abeokuta and he's from Elisha, but we still speak the same language because I understand Ijesha properly. But it's a lovely thing. Let's bring him in so that we can work on it. Uncle Remi, Remi.
Welcome to the program, Yeah, sir. Do you want to Baoni, introduce yourself to our audience? Yeah. I say hello to everybody. I thank you for bringing me on. This is an opportunity to preach our gospel about Oduduwa Nation. You know, actually, maybe I can say I'm in the process of writing a piece, and the title of that piece is "Have Been to the Mountain Top," and I can see the land of Odua, the promised land. We have no choice but to be free, and there is no cost too much that we can pay that is enough for freedom. So I look forward to a very entertaining afternoon as you proceed with your question or questions. Okay, Uncle Remi said afternoon because it's afternoon where he is. This gentleman is in America somewhere, lovely place. They call it Big Apple, if I'm right. Some people call it Big Apple. It's actually at the Big Apple. So where I am is actually night time, maybe about 9:30, nearly 9:30. But Uncle Remi is down in America somewhere. I think he said his time is CT, Central Time. So Yeah. that is where he is. First of all, who is Remi Oyeyemi? Well, Remi Oyeyemi uh, is born to Ezekiel Oyeyemi and Maria Oyeyemi. Uh, I hail from Iwara in Atakumosa East local government, where I started my primary school, then came to Ibadan to finish the primary school, then went back to Ilesha for my high school at Kerubun and Seraphim High School, Ibadan Grammar School for my A levels, and then to Great Ife, University of Ife, now known as Obafemi Awolowo. Uh, I graduated that in 1985. Between 1985 and now, I've done so many things. I've been a cocoa exporter and buyer. I've been a journalist. I've been a danfo driver. I've been a conductor. I've been a breeze okay. Name it. I've done it. So I've discovered that with all the degrees that I have acquired, there are so many other professions that deserve some respect. And that is why we need a very, very, very sound, sane society where, dignity of labor is appreciated regardless uh, of the faith in which you find yourself. Nigeria, unfortunately, has failed in so many ramifications. But the question is, who is Remi Oyeyemi? Um, I left Nigeria in 1985, a week after Ken Saro-Wiwa was assassinated. I can put it that way. And I came to US, and I've done a lot of things in US, before my present profession, which I've been doing for the last 20 years. But I keep writing. I had some columns in some Nigerian newspapers, Punch newspaper, Nigerian Tribune, apart from contributing opinion articles in some other newspapers. So, but the most important thing that I know I've done, since the year 2003, is to be involved in this struggle of Odua Nation, the emancipation of the Yoruba people. A lot of things have pushed me to this point because initially what I was doing was to look for solution. I did a research more than 10 years looking for ways how Nigeria can be improved. But unfortunately, looking at what we have on the table, the character and the nature of Nigeria, is not something that can make for progress. After due consideration, I've come to the point that the Yoruba people have to exit Nigeria if they want to be free and to be prosperous.
Chief Obafemi Awolowo promised us life more abundant. That cannot be achieved within the context of Nigeria. So that is Remi Oyeyemi, in a jiffy. If along the line some questions come up, maybe if there's anything you still wish to know about me, we can come to it. Okay, Uncle, can I sing for you? Can I sing a song for you? Yeah. Yeah, I'm a Medan for driver. Yes. Yes, I was a Danfo driver when I was in the university. I was a conductor when I was in high school. Yeah. I was a brisoke when I was in high school. I did so many menial jobs. My father was rich. He had all the money, but he made sure that we knew the value of money. And I remember when I was with Baba Dr. Lawrence Omali as one of his managers, I used to go and buy what do you call it? Not wheat from Funtua, in the north. That's how I got to know the Alhaji Funtua who just died recently. So I've been a man of many parts, and I'm very proud of my history. There's nothing to be ashamed of, as long as you don't steal, you don't rob people, you don't deny others of their right. I believe anybody who does anything to earn any money deserves respect, deserves the protection of the society, deserves to be helped, to be assisted. So it doesn't matter your level in society. You are first of all a human being and should be so treated. So that's my belief. So, a man of so many talents. You know what I love about you? I love your white bear. And I love well, I wanted to remove it, but my wife was against it. No. She said that it was a ploy to deceive the young girls. So I decided to leave it. Can I ask you one question? You write for Sahara Reporter as well. Am I right? Yes, I do. Okay. It's one of many websites that I write for, but I've been more consistent with Sahara Reporters in the last several years. Okay. Heritage Television is a democratic society. We practice democracy here because we want to practice what we preach. My audience is saying they don't want English. They said they want Yoruba, so we have to change it to Yoruba. Thank you. They drive it. It's their show. It's not me. If they're not watching, I can't be here. Thank you very much. Good News, Brethren Chapel. Eshe Adupe, thank you. Adupe, you are one of the best fans. And someone said, I've grown tall or short. Welcome, Heritage. Wow, MTV. Thank you. Akobi Odudua. We're back. And the good thing is that we're back for good because things are going quiet. And we can't allow it to go quiet. Things has to bubble the way in Kongbodo do, Woro ma do, so that can't le mo pe akole rewa. Kì í ṣe pé rewa tẹ́lẹ̀ o. But oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀. Tá gbọ́dọ̀ kọjú sí, tá gbọ́dọ̀ fojú sí, tá gbọ́dọ̀ mójútó. Yorùbá mi ò dùn tó tàbí kí adé sọ ẹ̀yin èèyàn ní bínú sí mi ṣùgbọ́n máa ṣàgbọ́ agbára mi láti ṣe Yorùbá dáadáa torí mi fẹ́ tàwọn nínú Yorùbá torí ìbọn ọ̀dà. Ó dáa kó gbọ́ Yorùbá dáadáa o. Nàìjíríà sílẹ̀ àti pàápàá kí ló fà tẹ́ fi kúrò lórí Nàìjíríà? Mo kúrò ní Nàìjíríà ní ọdún 1995, actually November 1995, ní ìjọ kẹwàá tí wọ́n pa Kensaro Wiwa. Before that time, kó tó di ọjọ́ tí mo sọ yẹn, wọ́n ti kéde wípé wọ́n ń wá mi. Tá pé ṣe ni mò ń sá kiri. So àwọn tí ó ràn mí lọ́wọ́ mi lè dárúkọ wọn ń sìn. Some of them are, àwọn díẹ̀díẹ̀ nínú wọn wà nínú gọ́fìmẹ̀ntì tá à ń sọ yìí gan pàápàá. But mi ò lè dárúkọ wọn torí nǹkan tó ń ṣe fún mi. So mo sá kúrò ní Ìbàdàn, sá kiri gbogbo ẹ̀. So tó yẹ pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n ń wádìí mi, wọ́n lọ sí iléèwé ibi tọ́mọ mi lọ. Ọmọ yẹn ti dàgbà ń sìn, wọ́n ẹ̀ṣẹ̀ kù ní US Army ni, tó ń ṣe àwọn iṣẹ́ mi. So kò sí nǹkan tí wọ́n fojú mi rí. In fact, ẹni tó ran ìyàwó mi àti àwọn ọmọ mi lọ́wọ́ láti kó omi tán gbé nígbà tí wọ́n tí wọ́n yọ wọ́n lẹ́nu, ọlọ́pàá gan lẹ́ni náà bí ṣe ń sọ̀rọ̀ yìí. So
àwọn èèyàn gidi wà ní Nàìjíríà tó jẹ́ nínú ọmọ Yorùbá ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan jẹ́ pé bí ọmọ àlè wọ́n wà láàrin wa gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe máa ń sọ ọmọ ọkọ òun lògùn ọmọ àlè so ibi tí mo ti ń sá kiri pé kọ́ má mú mi kọ́ má ṣe gbá kílẹ̀ tí nìkan náà wá kiri ńgbà yẹn gbogbo àwọn tá a jọ wà ní ilé ìwé ìròyìn Tempo àti The News náà wá kiri ńgbà yẹn àwọn bíi Dàpọ̀ Ọlọ́runyọmí Fẹ́mi Ojúdú Báyọ̀ Ọ̀nànúgà and some other people so apọ̀ in fact nígbà tí mo fẹ́ kò ní Nàìjíríà ní ọjọ́ tí mo kò ní The News gangan gbẹ̀yìn mo rí Bagauda Kato tó jẹ́ oníròyìn wa ní Kaduna mo lè sọ pé kó sọ́ra ikú fẹ́ pa wá tán bá rí wa eventually he was killed just a year or two after that. Wow. So it was ogun gidi lajà ń gbà yẹn and ajá nítorí pé nǹkan tí a gbàgbọ́ ni èmi gẹ́gẹ́ bí àpẹẹrẹ nígbà tí wọ́n ń ṣe election June 12 General Yaradua was the one I was working with and they begged me to work for them so èmi bí agbódegbà wọn ní gbogbo ilẹ̀ Yorùbá ní àsìkò yẹn so but nǹkan tí àwọn ènìyàn wa sọ nígbà yẹn ni pé Abíọ́lá làwọn fẹ́ òun ló dẹ̀ win ní ìbò yẹn so ẹnìkan kò ní ẹ̀tọ́ láti sọ pé kò lè di pé olórí orílẹ̀-èdè torí pé kì í ṣe Fúlàní torí pé kì í ṣe Haúsá probably torí pé ó jẹ́ Yorùbá mo ṣì rántí nǹkan tí Dàtúkì sọ tó ń sọ wípé kán sọ fún Babangida mi ò ní dárúkọ ẹni tó sọ kíní yẹn fún wípé kán sọ fún Babangida wípé Abíọ́lá kì í ṣe ẹni tó lè ṣe olórí orílẹ̀-èdè wípé tí wọ́n bá lè sọ fún Babangida fún ara wọn fún ọ̀kan jíṣẹ́ yẹn fún Babangida wọn á Babangida wọn á sọ fún wa so oríṣiríṣi bìtẹ̀m̀bẹ̀lẹ̀kun àrékèrèkè ìbúnilẹ́sẹ̀ àbẹ̀yìngbẹ̀bọ̀jẹ́ ló ṣẹlẹ̀ so ibi tí a ti ń sá kiri yẹn náà ló mo ti decide pé mo láti sá wá sí Amẹ́ríkà ṣùgbọ́n nígbà tí mo kọ́kọ́ dé Amẹ́ríkà èrò mi ni pé kí n kàn sákò lé fúngbà díẹ̀ kí atẹ́gùn fi fẹ́ sílẹ̀ kí n tẹ̀ padà sílé bàtà débí gbogbo tún yàtọ̀ àwọn kan mẹ́wàá tó láti máa ṣe nàdẹ́kò and some other things báyìí tàbí láti máa ṣe so bí mo ṣe dé Amẹ́ríkà nìyẹn against my own way. ìbéèrè tí màá tún béèrè ni pé ìgbà wo gangan lẹ ní ìgbàgbọ́ pé ilẹ̀ Nàìjíríà ò lè dá mọ́ ìgbà wo lẹ tó gbàgbọ́ pé ilẹ̀ Nàìjíríà ò lè dá mọ́. Even nígbà tí ọ̀rọ̀ MKO Abiola ṣẹlẹ̀ mo ti gbà yẹn mo ti kúrò ní iṣẹ́ tí mo ṣe pẹ̀lú General Yaradua mo ti bọ́ sí ìwé ìròyìn so mo ṣe interview tó pọ̀ gan àwọn tí mo bá sọ̀rọ̀ from láti ọ̀dọ̀ Ṣefẹ́mi Akínlóye Ṣefẹ́jà Akíndé Samuel Bakwe Ojukwu gbogbo wọn asking them questions pé báwo la ṣe débi tá a wà yìí so ó fún mi ní some insight ó jẹ́ kí n lè rí nǹkan ní àríjinlẹ̀ àwọn oríṣiríṣi nǹkan náà sọ fún mi in fact ìgbà tí Bakwe ń sọ àwọn nǹkan fún mi ó ní mi ò gbọ́dọ̀ kọ sínú ìwé àfi tó ń bá tó kú nítorí pé tí n bá gbé jáde nǹkan tó ń sọ fún mi yẹn wípé á bà lórúkọ jẹ́ láàrin àwọn Ìgbò so oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ a lot of things happened so àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí mo ṣe pẹ̀lú àwọn tó jẹ́ bí àgbààgbà olóṣèlú ó kọ mí lóminú and then ìrírí tí mo rí nígbà tí mo wà lọ́dọ̀ General Yaradua tá a travel kí n kò sí tá a dé ní Nàìjíríà ó jẹ́ kí n mọ̀ wípé wàhálà wà o ṣùgbọ́n ìlú téèyàn bá fẹ́ràn èèyàn lè ti give up lórí ẹ̀ so mo bẹ̀rẹ̀ sí í ṣe ìwádìí mo ń ṣe pé táwọn olóyìnbó ń pè ní research pé ọgbọ́n wo la lè dá ọ̀nà wo la lè gbà tí Nàìjíríà
tá a fi wọ̀ yẹn kankan tí ìgbésí ayé ọmọnìyàn á fi wúlò fún àwọn ènìyàn. Gbogbo research tí mo ń ṣe, gbogbo nǹkan tí mo rí, kò sí ètò mú mi dùn bẹ́ẹ̀. So ní ìbẹ̀rẹ̀ ọdún 2003, Professor Banji Akintoye was part of a group tí wọ́n pè sí ilé ọ̀gbẹ́ni kan tí wọ́n pè ní Daniel Dada lórúkọ ẹ̀, Daniel Dada níbi kan ní Amẹ́ríkà níbà. Àwa táwọn ń bẹ̀ ní ọjọ́ tí mo ń sọ afẹ́ tó bá bí 40 tàbí jù bẹ́ẹ̀ lọ tí kò ní ṣe kan nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí. Ìyẹn nígbà tí Ọbásanjọ́ ti wà bẹ́ẹ̀ ni o, nígbà tí mo sọ yìí ibi agbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí bí gbogbo lè máa lọ bó ṣe ń lọ. So àwọn kan sọ yìí pé ká dúró ní Nàìjíríà, àwọn kan sọ yìí pé ká ní region, only very few ló sọ pé ká kúrò ní Nàìjíríà, but mo farabalẹ̀ díẹ̀ láti gbọ́ nǹkan tí oníkálukú ń sọ wípé ok, kí ni ìdí tó sọ pé ká dúró ní Nàìjíríà, kí ni ìdí tó sọ pé yẹ ká ní region, kí ni ìdí tó sọ pé yẹ ká kúrò ní Nàìjíríà. Pẹ̀lú gbogbo àwọn ìrírí tí mo ti rí, táwọn olóyìnbó ń pè ní evaluation, so mo yẹ̀ wọ́n wò, mo dẹ̀ rí kó dàbí ní pé a máa ní láti kúrò ní Nàìjíríà. So bàtí a bẹ̀rẹ̀ sí í ṣe ìpàdé yẹn, so ó bẹ̀rẹ̀ sí í dòrò ní kọ̀ọ̀kan. Àwọn tí wọ́n fọwọ́ sí position tí majority fọwọ́ sí wípé tó lè ká kúrò ní Nàìjíríà, wọ́n bẹ̀rẹ̀ sí í jáde. So nígbà tí wọ́n jáde tán, a kóra wa jọ, a bẹ̀rẹ̀ tún ní ṣe àwọn ìwádìí báwo la ṣe lè jí èdè Yorùbá tẹ́ pé gbogbo àwọn ọmọ á máa sọ, báwo la ṣe lè, irú ìjọba wo la fẹ́ ṣe, irú ọ̀rọ̀ ajé wo gan la máa lò, irú education wo ni àwọn la fẹ́ ṣe fún àwọn ọmọ wa. So a bẹ̀rẹ̀ sí í ṣe gbogbo ìwádìí, a bẹ̀rẹ̀ ṣe ìwé lóríṣiríṣi àti pé àmọ́ ẹgbẹ́ náà tó bá tó àsìkò á jáde. Àwọn ìwé tí mo lè sọ yìí ojoojúmọ́ ni wọ́n ń review wọn, so that wọ́n lè wà up to date gẹ́gẹ́ bí àṣà òyìnbó, á lè bá ìgbà mu. But a ti ní àwọn pákó tá a lè fi ṣe ẹsẹ̀ tí a bá débi tá a lọ, tẹ́lẹ̀ á gbé fáwọn èèyàn pé ẹ̀yẹ̀ wo èyí tí a fẹ́ yọ kúrò, èyí tí a bá fẹ́ fi kún, torí bá a fẹ́ bá kọ̀ àwọn ènìyàn ló ní decision yìí, àwọn ló máa make it. Nígbà tá a kọ́ bẹ̀rẹ̀, ó dàbẹ̀ ni pé àmọ́ nǹkan tá a ṣe, but pẹ̀lú àwọn tí a jọ wà bẹ̀, we have professors, we have medical doctors, we have businessmen, we have journalists like me, we have lawyers, people from different fields. Bẹ́ẹ̀ pé wọ́n ṣe research lóríṣiríṣi láti ṣe gbogbo nǹkan tá a sọ yìí, ètò ọrọ̀ ajé, ètò education, ètò àgbẹ̀, ètò ìjọba, ṣé a fẹ́ ṣe republic ní tí àwọn ọba ọ̀dọ́ ní àṣẹ tán nílé ń lò tó máa pè, àbí a máa ṣe kingdom ní àbí combination, gbogbo ẹ̀ láti rò. A dẹ̀ ní proposals sílẹ̀ tó yẹ pé nígbà tá a sùn bá tó a gbé jáde, but the first thing ni wípé ká kọjá àjàgbára, ká kọ́ ẹ̀kọ́, ká káwọn ẹlẹ́kọ̀ọ́ mọ̀ nípa wípé òkè o, ìdí rèé tá a fi gbọ́dọ̀ kúrò ní Nàìjíríà. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ fún gbogbo atótónu tẹ́ ń ṣe látàárọ̀ fún wa. Ẹ̀yin èèyàn mi nílé, mo bẹ̀ yín, ẹ bá wa fi ohun tá à ń ṣe yìí, ẹ bá wa fi ránṣẹ́ sí gbogbo àwọn tó lẹ́tọ̀ọ́ láti mọ̀ nípa gbogbo àwọn tó yẹ kó wò ó, ẹ bá wa fi wọ̀n wọ́n kán wò ó káàkiri. Ní ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún tá a wà nínú èyí, a máa ṣe ìwọ́de láti fi ẹ̀yọ́nú wa hàn pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè ibi tí à ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí pé a fẹ́ darapọ̀ mọ́, a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí òmìnira, a fẹ́ jà òmìnira fún ara wa, a fẹ́ fi ìwọ́de wọ́ọ́rọ́wọ́ hàn
wípé a fẹ́ kó nínú orílẹ̀-èdè Nàìjíríà, a fẹ́ di orílẹ̀-èdè Odùduwà ká máa dá ṣe nǹkan wa bí wọ́n ṣe ń ṣe nígbà tí a ní Western region tí nǹkan lọ déédéé, nǹkan tá a fẹ́ gangan nìyẹn, so kí gbogbo nǹkan kó lè lọ déédéé fún wa. Ṣùgbọ́n ẹ̀gbọ́n, ìbéèrè kan wà tí mo máa bi ń léèrè, ó lè dàbí ìbéèrè tó máa láriwo nínú, ó dàbí pé ẹ ò ní parọ́ fún mi. Ọlọ́run má jẹ́. Ṣé Ọbásanjọ́ ṣó ṣe ẹsẹ̀ gbé nígbà tó wà lórí oyè láti má jẹ́ kí ó ti ṣe either restructuring nígbà yẹn, because ká láti ṣe restructuring nígbà yẹn ni ṣe pé gbogbo ìtàdé yìí nísìnyí ìgbà má rí báyìí mọ́, ká ní Ọbásanjọ́ ti ṣe nígbà yẹn ni ṣé ó láṣẹ láti ṣe nígbà yẹn àbí kò láṣẹ láṣẹ, ṣé ó lágbára láti ṣe àbí kò lágbára láti ṣe nígbà yẹn, àbó ṣìṣe ni. Èmi rò wípé bóyá àìlẹ́kọ̀ọ́ tó, mi ò fẹ́ sọ pé ìmọ̀tara ẹni nìkan ni, bóyá àìlẹ́kọ̀ọ́ tó ni ò jẹ́ kó mọ̀ wípé nǹkan tó yẹ kó ń ṣe lélẹ̀. Torí tẹ́ bá ṣàkíyèsí nísìn láìpẹ́ lẹ́nujọ́ mẹ́ta ìwò tí náà ti ń sọ wípé ó dàbí pé àwọn Yorùbá náà ó dàbí wọ́n máa kúrò ní Nàìjíríà tí wọ́n bá ṣe àwọn nǹkan kan, ó ti ń sọ bẹ́ẹ̀ nísìn. Mo kàn lè sọ kékeré nípa bí mi ṣe rí Ọbásanjọ́. Mi ò fẹ́ràn ọ̀gágun Ọbásanjọ́ rárá, mi ò fẹ́ràn wọn. Láti 1979 gbogbo ìgbésẹ̀ tó gbé tó fi dá ojú ìbò yẹn bolẹ̀ tó fi jẹ́ kí Ṣàgàrí wọlé, èmi ò rí pé èyàn tó dáa ni. Gbogbo àwọn nǹkan tí mo dẹ̀ títí ka nípa ẹ̀ àtàwọn general tí Ọlọ́run ti fún mi ní opportunity láti bá sọ̀rọ̀ either privately or publicly or kò fi hàn mí wípé Ọbásanjọ́ ṣe dáadáa, but mo wà involved, mo kópa nígbà tí a fẹ́ ṣe election tó kọjá yìí, torí ọ̀dọ̀ General Yar'Adua ni mo ti pàdé Vice President Abubakar Atiku, so ó pè mí pé kí n wá ẹ̀bùn láti ṣe campaign. Mo lọ sọ fún mo ní èmi o ìjàngbara Yorùbá lè fi dúró fún. Ó wá sọ wípé tí wọ́n bá treat every group dáadáa kò sí tí wọ́n máa jìjàngbara, wípé ṣé mo lè gbọ́ òṣìṣẹ́ based on restructuring. Mo ní ìgbà tẹ́ ẹ wà ń bẹ̀ ẹ ṣe restructuring, ìwọ́dẹ̀ nígbàkejì Ọbásanjọ́ ló wá kó àwọn dọ́kúmẹ́ǹtì jáde fún mi. Gbogbo effort tó ń make bí Ọbásanjọ́ ṣe frustrate ẹ̀ tó jẹ́ káwọn ṣe restructuring yẹn, ó dẹ̀ sọ pé òun kì í give up on it. Ó ní sọ tí bá wọ̀ pẹ̀lú maybe nǹkan tá a lè jọ ṣe papọ̀ ni. Ó máa ń send email sí mi, á text mi, á sọ àwọn nǹkan fún mi. Tí má dẹ̀ lọ sí Nàìjíríà náà máa rí, máa lọ sí Àbújá, á jọ jókòó, á jọ sọ̀rọ̀. In fact, kó lè convince mi, ó pe àwọn àgbààgbà north kan pé kí n wá meet wọn, mi ò ní dárúkọ wọn, pé just to show wípé òun try láti convince àwọn north pé restructuring o fún àǹfààní Nàìjíríà ni, kì í ṣe fún group kankan pé kò dominate, but fún àǹfààní Nàìjíríà ni. So nígbà tí mo dẹ̀ rí akitiyan yóò dá máa ṣe last chance, torí mo ti bá Àtíkù jà pé mo kọ article against ẹ̀ tó gbé mi lọ sí ilé ẹjọ́ tí mo sọ pé ó wà corrupt. So he sued me, but at the end of the day he had a change of mind, so ó pè mí ní pé kí ṣáà bóun ṣiṣẹ́, and I went back. So but in the course of that mo ní àǹfààní láti jókòó pẹ̀lú bàbá Ọbásanjọ́. Bíbélì sọ wípé Olúwa kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe ìrònúpìwàdà. Bí o mọye átíkù tí mo ti kọ lórí Ọbásanjọ́, but mo mọ̀ wípé ẹ̀rí ẹyọ kan tí mo kọ láti fi defend ẹ̀ nínú bá bí mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n, bóyá ó lè pé méjì mi ò lè sọ. So ìyẹn fi hàn bí mi ò ṣe fẹ́ràn Ọbásanjọ́ tó. But ọjọ́ tí a lọ rí tí mo jókòó pẹ̀lú wọn, ọ̀rẹ́ mi Mọ́gàjí Gbóyèga Adéjùmọ̀ àjọ wà ń bẹ̀ lọ́jọ́ yìí ni.
so mo lè dárúkọ ẹ̀fọ́ mi ní dárúkọ àwọn tó kù àwọn tí a jọ wà ń bẹ̀ àbí mẹ́rin tí wà ń bẹ̀ lọ́jọ́ yẹn but mo dárúkọ Mọ́gàjí Gbóyèga Adéjùmọ̀ tó mọ̀ pé kò sí ìtọ́lẹ̀ fi ṣe. So ìyẹn fún wa ní opportunity number one láti convince ẹ̀ wípé wá tí Nàìjíríà yìí bá fẹ́ soríire o Buhari ò lè ṣe president lẹ́ẹ̀kejì fún second term àmì tó ń tẹnu ẹ̀ náà bí a ti ń sọ̀rọ̀ àwọn general tí Buhari rán wá pé wọ́n bá Ọbásanjọ́ ìdènà bá wa wọ́n lè sọ wípé nígbà tó ń dé wọ́n introduce ara wọn tọ́lá àwọn fẹ́ bá Ọbásanjọ́ sọ̀rọ̀ wọ́n ní kí àwọn excuse wọn Ọbásanjọ́ yàrá ní láíláí ó ní nǹkan kan tó bá fẹ́ sọ fóun ó ní tó bá ṣe ń sọ́tán lòun sọ fún wa ó ń sọ ó là gbèrè dìde ó ní ká jókòó so wọ́n jíṣẹ́ wọn pàtó jíṣẹ́ wọn tán ó dẹ̀ ní pé kán sọ fún Buhari pé òun gbọ́ o ṣùgbọ́n òun gbà. So at that point à ń ṣiṣẹ́ pé ó yẹ kó change bó ṣe ń rìn nǹkan tí mo mìíràn nípa yẹn ni pé nǹkan tó gbàgbọ́ nípa ọ̀rọ̀ Nàìjíríà àti ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. So a ṣe ètò ó lọ rí àwọn bàbá asọ̀nàtì ní Àkúrẹ́ ìjọ tí wọ́n lọ yẹ kí n bá wọn lọ ṣùgbọ́n mi lọ mo wà ní Àbújá mo ń ṣe àwọn iṣẹ́ kan so mi ò lè lọ but wọ́n fún mi ní bíi every 30 minutes update Mọ́gàjí Gbóyèga Adéjùmọ̀ rẹ̀ síná wọ́n jọ láti Abẹ́òkúta lọ sí Adó Èkìtì tó ń lọ mí ti Adó Èkìtì Àkúrẹ́ tó ń lọ mí ti wọn so ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí rí i pé bóyá àwọn ń ṣìnà kì í ṣe pé bóyá òṣèlú náà ti rí ìmọ̀ pé kò dáa ṣùgbọ́n tí nígbà yẹn nígbà tó wà lórí òkè yẹn ó mọ̀ kò fẹ́ kán ṣe conference yẹn ni tó lè dìde sí restructuring ó mọ̀ ni ó believe pé the right thing ló ń ṣe níta yẹn so but ó náà ti máa rí létí wípé òun ṣe àṣìṣe òun ṣe mistake so òun mo ṣe sọ gòdìbẹ̀ sọ wípé Olúwa kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe ìrònú pìwàdà tó bá lè yí padà tó dẹ̀ lè contribute tó lè sa ipa tiẹ̀ pé kí Yorùbá yóò dòmìnira kúrò di pé torí wọ́n ti dàgbà kúrò di pé wọ́n lọ síbi dàgbà rè ìyẹn náà láti máa rántí ẹ̀ even bá a ṣe ń sọ̀rọ̀ yìí mi ò gẹ́gẹ́ bí ẹnìkan o mi ò kì í ṣe ọ̀rẹ́ Alhaji Bọ́lá Tinubu torí èrò tèmi ní pé kò fẹ́ràn Yorùbá so a dẹ̀ lè sọ oríṣiríṣi ṣùgbọ́n àwọn yẹn sọ pé ká ṣàmúsùúrù ká músùúrù á dẹ̀ rí ṣùgbọ́n ọmọ tó bá máa ṣàmọ́dún ènìkìṣẹ́ láti máa mọ̀ so lójú tèmi Ọbásanjọ́ ṣe nǹkan tí ò dáa ṣùgbọ́n lẹ́sìn ó ti gbà pé òun ṣe nǹkan tí ò dáa ó dẹ̀ wá bó ṣe máa túnṣe so èmi ò fẹ́ kí ká tánà mo fẹ́ ká fún láyè kó sa ipa tiẹ̀ Alhaji Bọ́lá Tinubu tá à ń sọ yìí náà àwọn bàbá wa máa ń sọ wọ́n ní ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀ mo rántí àwọn nǹkan tí mo bá bàbá Adébánjọ sọ nígbà kan kó tó di pé bàbá Ọláníwájú Àjàyí kú nígbà tí wọ́n pè wọ́n dẹ̀ ránṣẹ́ yìí pé ká má àtàkì Bọ́lá Tinubu mọ́ ká dáàbò bò ká má jẹ́ kí àwọn karambani Fúlàní àti Haúsá tó wà ní Dubai ká má jẹ́ kán disgrace ẹ̀ mo ní àní kẹta máa ṣe torí ọmọ ẹni òsì bẹ̀rẹ̀ káfílẹ̀ kìí sí ọmọ ẹlòmíì ọlọ́mọ burúkú rẹ̀ fẹ́ kún pàjẹ́ ṣùgbọ́n ṣé àǹfààní wà wípé kò ní í ṣe ọ̀dàlẹ̀ bó ṣe máa ń ṣe ọ̀dàlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní ká ṣàkọ́kọ́ dáàbò bò ná so a kì í mọ̀ ibi tọ́rọ̀ dé dúró yìí ó lè dọ̀la kó yí padà kó náà dàbí Ọbásanjọ́ so a ó fún ní opportunity ṣùgbọ́n for as long as tó bá tẹ́ pé ó ń gbẹ̀yìn bẹ́bọ́ jẹ́ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó sọ kíní kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé àwọn kan fi sí Àmọ̀tẹ́kùn wípé àwọn loafers àwọn tí wọ́n ríṣẹ́ àwọn wọn bá máa jáde irú ọ̀rọ̀ wo nìyẹn kì í ṣe ọ̀rọ̀ tó ká síwájú wọ́n pè lẹ́ni tó bá ní kó máa sọ nìyẹn so oníràwá yìí tá a ṣe nígbàgbọ́ nínú ẹ̀ àwọn tó ń tẹ̀lé torí pé wọ́n ń gbàgbọ́ nínú ẹ̀ wọ́n wà àwọn tó ń tẹ̀lé torí pé ebi ń pa wọ́n wà nǹkan máa jẹ wọ́n wà bọ̀ kì í ṣe gbowó ọlọ́jẹ́ pé ọ̀nà òfin wa
ló máa ń sọ nǹkan tá a máa ṣe fún wa. So but Ọbásanjọ́ èmi fẹ́ ká tẹ́wọ́ gbà once tó ti yí padà tó náà dẹ̀ ti rí i pé òun ṣe àṣìṣe. So bó ṣe rí nìyẹn. Ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi, mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo atótónu yín, nítorí pé atótónu yìí ló máa ń jẹ́ kéèyàn mọ ibi téèyàn máa fẹsẹ̀ sí téèyàn ò fi ní ṣẹ̀ṣẹ̀ gbé. Bí nǹkan ṣe rí lénìí, ṣe rò pé ọ̀nà tá a fi ń jàjàgbara yìí ṣe rò pé tọ́ ṣá? Lójú tèmi ó tọ́, gẹ́gẹ́ bí olùkẹ́kọ̀ọ́ ìtàn, student of history. Baba Akintoye is a professor of history. He didn't teach me history in school, but because of my relationship with him, mo tún mọ̀ díẹ̀ sí nínú ìtàn ilẹ̀ Yorùbá àti ìtàn àgbáyé lóríṣiríṣi. And bí ìjàngbara wa yìí bó ṣe ń lọ yìí, ó sì ń bá gbogbo àwọn nǹkan tí mo ti kà nínú ìwé ìtàn ó ń bá mu. Àwọn kan ń complain, wọ́n fa pàdánù pé àwọn ẹgbẹ́ yìí ti pọ̀ jù, ó yẹ ká fọwọ́sowọ́pọ̀, ó yẹ ká ṣe kinní kan. Kò sí ìdánilẹ́bí pé wọ́n ti ja ìjàgbara tó yẹ pé ẹgbẹ́ kan ṣoṣo ló jà. Oríṣiríṣiríṣiríṣi ẹgbẹ́, ibòmíì wọ́n ní 30, ibòmíì wọ́n ní 40, ibòmíì wọ́n ní 50. So báwo ni tí wàá ṣe fẹ́ yàtọ̀? So ńgbà tá a bá dé ibi tá a ti máa fọwọ́sowọ́pọ̀, àá fọwọ́sowọ́pọ̀. Bọ̀ bí nǹkan ṣe rí ní ìsìn, ẹ jẹ́ kó ní kálukú máa ṣe tiẹ̀. Advantage nǹkan tó dáa tó wà ń bẹ̀ ni pé bí a ṣe ní ẹgbẹ́ tó pọ̀ yẹn, oníkálukú ló ní àwọn ọmọ ẹgbẹ́ tiẹ̀ tí wọ́n dẹ̀ ń kọ́ ẹ̀kọ́ tó ń kọ́ àwọn ènìyàn wa lẹ́kọ̀ọ́. Àwọn onídàáfọ́, àwọn bíríkìlà, àwọn bọ́ẹ̀dà, ìyálọ́jà, ọmọléèwé, gbogbo wọn oníkálukú ló ní ipa tó ń kó ń bẹ̀. So ẹ jẹ́ ká máa ṣe, torí a gbọ́dọ̀ kọ́kọ́ mobilize àwọn èèyàn wa. Àdẹ̀ tí bẹ̀rẹ̀, ṣùgbọ́n pẹ̀lú ẹgbẹ́ púpọ̀ àǹfààní tó wà ń bẹ̀ nìyẹn. And gẹ́gẹ́ bí àwọn bàbá wa gan ti máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, wọ́n ní gbogbo wa ò lè sùn ká kọrí síbi kan náà, ọ̀nà kan ò dẹ̀ wọ́jà. So kí la fẹ́ máa bára wa jà sí? So èmi rò pé gbogbo ẹgbẹ́ tó bá lè dìde, ẹ jẹ́ kí wọ́n dìde, ẹ jẹ́ kí wọ́n ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Nígbà tó bá tó àsìkò, nǹkan tó máa fà wá pọ̀ á fà wá pọ̀ to cross the line. So èmi ò rí nǹkan tó burú nínú yẹn. So ìkejì ni wípé àwọn kan believe pé àwọn aṣáájú wa kọ̀ọ̀kan pé wọ́n ti ń sọ̀rọ̀ jù, pé ṣe ló yẹ kán dákẹ́, wọ́n máa ṣe bí tàwọn Fúlàní, wọ́n máa ṣe bí àwọn ará Ọya. Èmi believe pé àsìkò tó yẹ ká máa sọ̀rọ̀ lélẹ́yìí o, káàdì tí kò bá lè gbọ́, káfọ́jú kò bá lè rí náà, kán mọ̀ wípé wàhálà ti wà ní orílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn tó wà nínú ilé kán bẹ̀rẹ̀ sí kígbe, kán mọ̀ gbọ́dọ̀ dákẹ́ o. Àwa tá a wà lókè òkun náà a gbọ́dọ̀ dákẹ́ o. Ká pariwo kí gbogbo ayé gbọ́, torí wọ́n ní kíkiní kan tó di Sobia, oní gòǹbè là ké sí. So ká kọ́ pariwo síta gbogbo ayé gbọ́, but ìyẹn ò mí wípé a máa sọ wípé bá a ṣe fẹ́ ṣe ìgbésẹ̀ wa rẹ̀, bá a ṣe fẹ́ ṣe ìgbésẹ̀ wa rẹ̀. Ṣùgbọ́n ká pariwo wípé wàhálà wà ní Nàìjíríà o, iná ń jó lórí òkè o. Àbí tó ti ń pa ọmọ ọdún méjì, tó ń pa obìnrin, tó ń pa aboyún, tí wọ́n á yọ ọmọ náà tí wọ́n á tún ṣe kámẹ́rà ẹ̀. Irú orílẹ̀-èdè wo nìyẹn? Kò sí àǹfààní, téèyàn bá jáde nílé kò sí garanti pé yóò padà wálé nírọ̀lẹ́. So ó yẹ ká pariwo kí gbogbo ayé gbọ́, kán mọ nǹkan tó lọ. So nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ń ṣe tá a bá bẹ̀rẹ̀ sí ń sọ fún àwọn ènìyàn ìdí tá a fẹ́ kúrò ní Nàìjíríà, àwọn èèyàn ìwà tí nǹkan dájú kí tá a fẹ́ sọ gan àwọn gan ti mọ̀. So lójú tèmi, ibi tí ọ̀rọ̀ dé dúró yìí ó dáa lójú. Nígbà tí mo kọ́kọ́ article, the first article tí mo kọ níbi around 2003, 2004,
wípé a gbọ́dọ̀ break Nàìjíríà ni kò sí orúkọ tí àwọn èèyàn pè mí tán kò sí orúkọ tí wọ́n pè mí tán bọ̀ tí kì bá ṣe wípé mo ti ṣe iṣẹ́ ilé mi dáadáa táwọn olóyìnbó ń pè ní homework ó ṣe é ṣe pé wọ́n á convince mi pé kí n má believe bẹ́ẹ̀ mọ́ tàbí kí wọ́n intimidate mi kí n má lè make case mi ṣùgbọ́n mi pé mo ti ṣe iṣẹ́ ilé mi dáadáa kò sí ìbéèrè tó fẹ́ béèrè kò sí ibi tó fẹ́ gbàyọ̀ sí mi tí mi ò ti lè dáhùn so nígbà tí n bá wo àsìkò yẹn sí àsìkò tá a wà yìí inú mi dùn lọ́pọ̀lọpọ̀ bígbà tí èèyàn bá lá oyin ni torí pé nǹkan tá à ń sọ fún àwọn ènìyàn wa ń gbà yẹn tí wọ́n rí tí wọ́n fẹ́ gbọ́ tán dẹ̀ fẹ́ gbà àwọn náà ti ń fojú ara wọn rí ní ìsìn wọ́n ti rí mọ̀ yí pé orílẹ̀-èdè yẹn kò lè ṣe àṣeyọrí kì í sọ̀rọ̀ pé ó bí tí ọ̀rọ̀ Nàìjíríà dé ìgbẹ́ jẹ́ ṣé pé kò lè ní pàtì lára ẹ̀ kò lè ṣàṣeyọrí so onídìí ọ̀dẹ̀ ń jẹ́ kí ìdí wọn ó bàjẹ́ o alátiṣe ló mà ti ṣe ara ẹ̀ àgbàrá òjò kò lóòní lé wó o ó kù sí wa lọ́wọ́ ṣé a fẹ́ jẹ́ ẹrú ni àbá fẹ́ gba òmìnira ká padà sí ẹsẹ̀ àárọ̀ irú àwọn nǹkan tí bàbá Awólọ́wọ̀ tó ṣe fún wa láàrin ọdún mẹ́jọ péré kò tiẹ̀ pọ́dún mẹ́jọ gan tán tá a fi di almost the best in Africa if not the best in Africa so àwọn tó dẹ̀ ní ọpọlọ wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá dáadáa ṣùgbọ́n nǹkan tó wà lóde yìí kò jẹ́ kí wọ́n lè lo ọpọlọ wọn tẹ́ bá lọ sí kì í ṣe Amẹ́ríkà nìkan ẹ wá sí Europe ẹ lọ sí Russia ẹ máa rí àwọn ọmọ Yorùbá tó yẹ pé wọ́n pegedé nínú gbogbo nǹkan tó ń ṣe kí ló tà lè ṣerú ẹ̀ nílẹ̀ Yorùbá wa kílẹ̀ Yorùbá wa kó fi dàgbàsókè bọ̀ torí pé wọ́n ti so wá pọ̀ mọ́ bàṣẹ̀jẹ́ ọlọ́mọjà bolórí burúkú tó pọ̀ so bó ṣe rí nìyẹn ṣùgbọ́n nípa pé bá a ṣe ń ṣe yìí mo believe pé à ń ṣe dáadáa kò yé àwọn kan wọ́n ń bẹ̀rù àwọn ẹgbẹ́ yẹn ti pọ̀ jù àwọn kan ti ń sọ̀rọ̀ jù irọ́ stage orí téèyàn bá bímọ kì í ṣe tá a bá bí yẹn ló máa rìn wọ́n bàbá máa ń pòwe wọ́n ní ìjọ tá a bá ga kọ́là kan so díẹ̀díẹ̀ ni tó bá dé stage gbogbo nǹkan á tún yí padà then we get to the next step but bá a ṣe wà lọ́wọ́lọ́wọ́ yìí because majority àwọn èèyàn wa wọ́n sì ní ìdí láti gbọ́ ìdí tá a fẹ́ kúrò Nàìjíríà some of them wọ́n ti ń rí ó ti ń yé wọn ṣùgbọ́n ó tún yẹ ká máa fi ẹ̀kọ́ náà kún tábàdẹ̀ máa ṣe ìkẹta àwọn olóyìnbó ń pè ní referendum torí lẹ́ọ̀tà wà yìí restructuring ò lè ṣiṣẹ́ mọ́ it's too late for restructuring but tá a máa ṣe referendum kì í ṣe ìjọba Nàìjíríà ló máa ṣe agbátẹrù ẹ̀ torí irọ́ ti bà tiwọn jẹ́ òjòrò ti bà tiwọn jẹ́ ẹni tó wà dẹ̀ ti ń jalè bí àṣà bàbá ìyàwó mi ó lẹ́ni tó bá ti ń purọ́ ó lá jalè á dọ́kọ gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe so a lè trust wọn it will be utter foolishness to be involved in a referendum which Nigerian government supervises kò lè ṣeé ṣe o kò possible we are going to wá ṣiṣẹ́ débi pé a máa pe àwọn èèyàn wá láti òkè òkun tọ́bí bàtà máa ṣe referendum wa àwọn ló máa organize ẹ̀ tó wáyé kan máa ní láti kó àwọn ọlọ́pàá òkè òkun wá tí kí ni ìfi máa ṣe é ṣe a fẹ́ mọ nǹkan táwọn èèyàn wa fẹ́ ṣé a fẹ́ kúrò ní Nàìjíríà ni àbá fẹ́ dúró so àwa tá a believe wípé ó dáa àwa fẹ́ kúrò ní Nàìjíríà ni a lè jáde a make case wa fún àwọn èèyàn wa at different levels àwọn tí ò dẹ̀ gbàgbọ́ náà àwọn náà ṣe bẹ́ẹ̀ káwá jẹ́ káwọn èèyàn wá dé ìgbò bó tó dá mi lójú ni wípé níwọ̀nba ibi tí mo gbọ́n mọ́ o kò sẹ́ni tán máa ní pé kó gba òmìnira tiẹ̀ ta ní pé òun fẹ́ máa ṣẹrú pàápàá jùlọ pẹ̀lú nǹkan tá à ń rí wọ̀nyí kó jẹ́ pé tọmọ mi bá mọ̀wé tó bá gba 300 nínú 400 jambu kò lè wọ yunifásitì tó bá wù torí pé àwọn kan wà ní Àbújá tán determine what kind of nonsense is that? There are so many things like that pé àkàndé máa go into details but mo kàn fi yẹn ṣe example ni a fẹ́ orílẹ̀-èdè tó yẹ pé
ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ohunkóhun fún ọrọ̀ ajé á ní ẹ̀tọ́ kò lè ní ìnira láti ṣe. Nígbà àwọn kan pẹ̀lú ọlọ́pàá ni wọ́n jẹ́ law enforcement. Tí bá rí àwọn ọlọ́pàá bíbá yìí, tí ẹ bá lọ sí ní Amẹ́ríkà bíbá yìí, tí ẹ bá lọ sí school, kẹ́ ẹ máa interview àwọn ọmọ kéékèèké tó wà ní primary school. Tẹ́ bá bẹ̀rẹ̀ pé iṣẹ́ òun fẹ́ ṣe 80% they want to be policemen. Why? Because wọ́n rí báwọn ọlọ́pàá ṣe ń ṣe, èyí tó ń gẹṣin tó dáa, èyí tó ń kẹ̀kẹ́ tó fà, èyí tó ń gun mọ́tò tó fà, èyí tó ń gun mọ́tò. In fact, basic thing ni pé kọ́lọ́pàá kó gun mọ́tò, official car tó fà, and they dress very neatly and they do their job with respect pẹ̀lú gbogbo imperfections wọn. Tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ní Nàìjíríà pé tí wọ́n fẹ́ ṣe ọlọ́pàá tó kún fẹ́ lọ kówó jẹ, not because of service. So a láti change gbogbo kìíní yẹn, but a lè ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbà tí èèyàn bá bọ́ lórí burúkú tó pọ̀ ní. Tẹ́ bá ṣàkíyèsí ní ìsìn ẹ́ rí wípé gbogbo àṣà wa ó ti wà contaminated. Tó nírọ̀ kan bá débẹ̀ tó bá jalè ẹni tó fọ́jì certificate ẹ̀ tù rí àwọn èèyàn wọ́n á tó máa defend ẹ̀. Kí ni wọ́n rán ọmọ wọn lọ sílé ìwé fún? Nígbà tí ẹnìkan dé tó lóun fẹ́ ṣe governor, òun fẹ́ ṣe senator, òun fẹ́ ṣe gbá, kò ní certificate, kò ní kankan. Tẹ́ bá ń sọ pé irú èèyàn wo nìyẹn, wọ́n á ní pé kí ló jẹ́ fi ń béèrè. Ṣé rí pé nǹkan ti bàjẹ́ jìnnà gan? So a gbọ́dọ̀ wá bá ṣe máa kó lórílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. A nídìí orílẹ̀-èdè tiwa, Oòduà nation, ibi tá a ti lè wà ọmọlúwàbí, tá a ti lè láàlá fún ìgbésí ayé wa, tá a láyìn á dẹ̀ ṣe kí tá a nídìí nìyẹn. Nàìjíríà yóò kì í sọ rẹ̀. Tá a bá múra ká múra gidi. Ọ̀tọ̀ ni pé kéèyàn jẹ́ èrò ẹ̀yìn, kán sọ̀yàn di èrò ẹ̀yìn. Ẹ tó bá sọ di èrò ẹ̀yìn, bóyá ó sì lè tiraka kó tó padà kó wá síwájú kó dé èrò wájú. Ṣùgbọ́n tó bá parun pátápátá. Nǹkan tó fẹ́ ṣe fún Yorùbá nìyẹn o. Àdẹ̀ lọ́rẹ̀ẹ́ kankan ní Nàìjíríà bó ti wù kó kéré mọ́. Ìdí tí wọ́n dẹ̀ fíláàkì wa ó dàbẹ̀ ni pé ìlara ni. Bá a dẹ̀ ṣe kó wọn mọ́ra tó kò ní kán fẹ́ràn wa. Oní Yorùbá ṣe máa ń pòwe pé ẹni ọ̀rẹ́ dà kó mọ̀ bínú torí abínibí ń dání. Bóbìnrin dẹ̀ bímọ fún ni kò ní kó mọ́ pa ní náà. Tí o bó ṣe rí nìyẹn o. Mo fẹ́ fi kankan ṣe àlàyé ọ̀rọ̀ fún yín. Ṣé ọmọlúwàbí ṣì pọ̀ nílẹ̀ Yorùbá gan fúnra wa? Ṣáwọ ọmọlúwàbí ṣì pọ̀ gan? Because ara àwọn kan tó dìde nínú ara wa tán ni pé Yorùbá wa tá à ń ìjàgbara yìí wípé nǹkan burúkú là ń ṣe. Àwọn kan ń bu wa, àwọn kan ń ṣọ̀tẹ̀, àwọn kan tún lọ ń kọrin. Olórin kan ń kọrin láì jẹ́ pé aṣíwájú ni kinní kan tó ń bẹ̀rẹ̀ sí kọrin láìpẹ́ yìí. Oríṣiríṣi èèyàn nìbàdàn, àwọn kan náà tún dìde nìbàdàn, àwọn kan lọ ń wà against Àmọ̀tẹ́kùn. Ṣé ọmọlúwàbí ṣìkò àbárẹ̀bí pa làwọn yẹn ni àbí báwo ni? Wọ́n ní ẹrú kan ló mú ní bùbá ẹrú. Ọmọlúwàbí wà o. Màá kàn ṣe àpẹẹrẹ kékeré kan. Mò ń lọ sí Òṣogbo láti Ìbàdàn. So mọ́tò tí mo gbé lọ níbìkan ní tòsí Ìkirè, mọ́tò yẹn táyà yẹn bá jò. Àwọn ọmọ kan tó jẹ́ ọmọ Yorùbá wọ́n wà ní òdìkejì títì, ọ̀tọ̀ nìkan tí wọ́n ń ṣe o. Tán rí mi tí mo sọ̀kalẹ̀, wọn ò jẹ́ kí n fọwọ́ kan kankan. Àwọn náà change táyà yẹn. Wọ́n kọ̀ wọn àgbà kọ́bọ̀ lọ́wọ́ mi. Mo dẹ̀ ṣàdúrà fún wọn. Kí la ń pè yẹn? Ọmọlúwàbí. Mo lè máa ṣe àpèjúwe oríṣiríṣi ọmọlúwàbí wà. Ṣùgbọ́n wọ́n ti febi pa aráyé. So ebi yẹn ó ti yí ọ̀pọ̀lọpọ̀, kò jẹ́ kán lè ronú sòsè mọ́. So irú àwọn kan tó sọ wọ̀nyí ó wà dáadáa, ṣùgbọ́n a lè torí bẹ́ẹ̀
ká má ṣe nǹkan tí ó yẹ ká ṣe. Nínú àwọn nǹkan tí mo ti kọ́, mo máa ń dárúkọ Theodore Herzl nígbà tó sọ wípé ó kọ́ bẹ̀rẹ̀ ní 1896 bẹ́ẹ̀ ní 1896 ó pé àwọn Israeli àwọn ọmọ Israeli o àwọn Jews wọ́n gbọ́dọ̀ ní orílẹ̀-èdè tiwọn. Nígbà tó sọ gbogbo àwọn olówó Júù pátá ní Europe ni wọ́n wà against ẹ̀, wọ́n ló lórí burúkú ni, wọ́n ló fẹ́ bàtà wọn jẹ́, wọ́n ló fẹ́ sọ wọ́n di ọ̀tá àwọn tí tó gbà wọ́n mọ́ra, gbogbo táwọn tí ń make owó táwọn tí ó fẹ́ dọ̀nà wọn rú. Kò sí nǹkan tó ń pè tán o. 2 years later ní 1898 ó sọ ó ní pé tó ń bá sọ fún wọn yí pé láìpẹ́ orílẹ̀-èdè Israel yóò di nǹkan tí gbogbo èèyàn máa mọ̀. Ó ló pẹ́ jù ó láàdọ́ta ọdún ó ní orílẹ̀-èdè Israel yóò fẹsẹ̀ múlẹ̀. Ó ní ṣùgbọ́n ó ní tó ń bá sọ síta ó kọ sínú dáárì ẹ̀ ni o. Ó tó ń bá sọ síta ó ní wọ́n sọ pé òun ti ya wèrè òun ti ẹ̀mọ́ kó tó ń ṣe. Ṣùgbọ́n vision it has come to reality. Àwọn tí wọ́n gbàgbọ́ ńgbà yẹn tá ń bàjà ńgbà yẹn àwọn náà ti wá rí wípé nǹkan gidi ló sọ. So orílẹ̀-èdè Israel nìsín its smallness cannot be equated to its strength. So èmi gbà pé máa délẹ̀ Oòduà mi ò mọ̀ bóyá ó máa yá o àbó máa pẹ́ o ṣùgbọ́n mo mọ̀ pé ibi tá à ń lọ nìyẹn. Ní alternative ọyẹ́ wa ló máa kọ́ onítòbí wa lọ́gbọ́n. Àwọn tí wọ́n fẹ́ gbọ́ nísìn táwọn fẹ́ gbà nísìn wọ́n lè sọ fún ẹ pẹ̀lú ìfọwọ́sọ̀yà wípé àwọn gan ló máa wá jẹ́ alákatakítí jù nígbà tí ọ̀rọ̀ ìbá délẹ̀. Ọyẹ́ ló máa kọ́ onítòbí lọ́gbọ́n. Ebi ń pa èèyàn nísìn àwọn kan sì ń rọ́nà gbégbà wọ́n sì ń rí owó ìjọba jí wọ́n sì ń fa àwọn tó wà nínú ìjọba gan ló máa bẹ̀rẹ̀ sí sọ pé eléyìí ó ti tó. So mi ò ní any doubt about the fact wípé we are going to the promised land, but a gbọ́dọ̀ máa wàásù ká máa fi ẹ̀kọ́ kọ́ àwọn èèyàn ká máa fi òye yé wọn ká máa fi nǹkan táwọn olóyìnbó ń pè ní facts ká máa tẹ̀síwájú wọn tápẹ́ táwọn gan bá rí àti sọ pé a nira. So iṣẹ́ ti wà nìyẹn láti make sure wípé láti rí wípé àwọn èèyàn wa wọ́n ní nǹkan tó yẹ kán ní wọ́n mọ̀ nǹkan tó yẹ kán mọ̀ tó fi máa make decision tó bójú mu. Nínú ìjà agbára ìsá mo fẹ́ béèrè question kan fún lọ́wọ́ yín. Ǹjẹ́ ó tọ̀nà ẹ̀yin gẹ́gẹ́ bí akọ̀wé ǹjẹ́ ó tọ̀nà kẹ́ máa kọ ìròyìn tí kì í ṣe tòótọ́ láti jẹ́ kí àwọn èèyàn support ìjà agbára yìí? Èmi ò ní bá wọn ṣerú ẹ o, and I will tell you the reason. Èmi ò ní bá èèyàn ṣerú ẹ. Nọ́mbà mo fẹ́ make sure pé nǹkan tí n bá kọ òótọ́ ló jẹ́. Tẹ́ pé tí àwọn èèyàn bá lọ wádìí ẹ̀ wọ́n á rí i pé so ti ka nǹkan tí lágbájá kọ lọ́ọ́ kà á ṣe é láǹfààní. Tá a bá fẹ́ orílẹ̀-èdè tó dáa a lè fi rọ́pìlẹ̀ ẹ̀. Bó ti wù kó rí mi ò lè fọwọ́ sí wípé ká máa purọ́ tan àwọn èèyàn tí ò ní ṣẹlẹ̀ ká sọ pé yóò ṣẹlẹ̀, kan tí ò ṣeé ṣe ká sọ pé yóò ṣeé ṣe. Mi ò lè bá wọn dúró síbẹ̀ láéláé because kò lè ràn wá lọ́wọ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí bá ń bẹ́ẹ̀ lò tó bá ń sọ nǹkan fún níjọ́ tí bá ti rí mọ̀ pé onírọ́ ni èmi ò ní tẹ̀lé ẹ mọ́ òun lè tẹ̀lé bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. So ó ṣe pàtàkì fún wa pé gbogbo nǹkan tá a bá ń ṣe ká jẹ́ kí òótọ́ kó pilẹ̀. Tí òótọ́ bá lè pilẹ̀ even tó bá wà inconvenient tó bá wà difficult
our people will respect it. They will be able to deal with it, overcome it, and move forward. But tẹ́ bá ti ń purọ́, tán bá irọ́ nínú ọ̀rọ̀ ẹ lẹ́nìí, tán bá irọ́ nínú ọ̀rọ̀ ẹ lọ́la, kò lè dáa tó. Torí èmi rò wípé bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ó deliver lecture kan ní 1961, politics and religion ní title ẹ̀. Ó wá sọ̀rọ̀ wípé olóṣèlú ni ò dáa, òṣèlú dáa. Ó ní àwọn tó bá ń ṣe òṣèlú náà ń fún òṣèlú ní orúkọ tí ò dáa. Bẹ́ẹ̀ni, ó ní the most noble job is to serve your people, and you can do that through politics. But ó ní kò sí tá a dé ní àgbáyé, a rí àwọn tó yẹ pé ọ̀jẹ̀lú ni wọ́n fẹ́ bàlújẹ́. Ó ní ẹ̀tọ́ tiwa, àwa tá a fẹ́ kí ìlú dáa ni pé ká má jẹ́ kí wọ́n mókè, ká make sure wípé ìlú tòrò. So nínú lecture tí mo sọ yẹn, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sọ, ó fi yé wa wípé gbogbo téèyàn bá ń ṣe òótọ́ láti wà ń bẹ̀. Àná nínú àwọn wíwẹ̀ kan pé ọ̀rọ̀ wíwẹ̀ náà ó sọ wípé aṣáájú, ẹni tó bá ń jẹ aṣáájú èyí tó ń dìbì àwọn èèyàn kò gbọdọ̀ máa ṣe nǹkan ìdọ̀tí, tàbí kó ṣe ìdọ̀tí yẹn sí ìmọ̀ ẹnìkan tí àwọn bí èèyàn méjì mẹ́ta mọ̀. Nítorí tó bá di ọjọ́ iwájú tó bá fẹ́ take a decision, ó ní ìkàtọ́ fún máa blackmail ènìyàn. So it's always better to be honest, to be frank, to be candid, to be forthright. The benefit is immeasurable. So èmi ò lè bá wọn síbi tó bá ti ń purọ́. Yes, mo fẹ́ ká ní Odùduwà, mo ready láti ṣe ohunkóhun tọ́lọ̀ bá fún mi lágbára láti ṣe ká fi ní Odùduwà, ṣùgbọ́n mi ò lè purọ́. Irọ́ yẹn kò lè ràn wá lọ́wọ́, ó máa pa nǹkan jẹ́ gbẹ̀yìn ni. So á dá ká sòótọ́, ibi tí nǹkan bá ti rough ká jẹ́ káwọn èèyàn wá mọ̀, ibi tó wá ti dá ká jẹ́ kán mọ̀, nǹkan tó wá yẹ kán ṣe ká jẹ́ kán mọ̀. So mi ò fọwọ́ sí wípé nǹkan táwọn olóyìnbó ń pè ní false propaganda, mi ò fọwọ́ sí pé ká ṣe. Bó ṣe rí nìyẹn. Direct question ni mo dẹ̀ fẹ́ kẹ́ dá mi lóhùn tààrà. Buhari ṣó ti kú àbúṣe wà láàyè? Èmi ò gẹ́gẹ́ bí ẹnìkan, mo máa ń fẹ́ pé kí n tẹ̀lé evidence. Bí mi ò ṣe like Buhari tó, tí mo ti hate láti 1984, mo believe pé tó yẹ pé Buhari ló wà ń bẹ̀, bóyá nǹkan á yàtọ̀ a little bit. Ó lè burú náà o, but á yàtọ̀ a little bit. But kíní kan ń sin mi nípa ara wípé ọkùnrin táwọn èèyàn ń pè ní Jubril yẹn bẹ́ẹ̀ ló wà ń bẹ̀. I can only go by evidence. Màá sọ ẹyọ kan bẹ̀. Bí wọ́n ṣe ń ti Mrs. Buhari mọ́ta tí wọ́n máa treat ẹ̀, mi ò gbàgbọ́ wípé Buhari gidi tó jẹ́ òótọ́, Buhari òótọ́ tó jẹ́ Buhari tá a mọ̀, ó lè wà láyé kán máa treat ìyá àwọn ọmọ ẹ̀ báyẹn, kán máa treat ìyàwó ẹ̀ báyẹn. Mi ò gbà bẹ́ẹ̀. Tí wọ́n yìnbọn, tí wọ́n violate order ẹ̀, tí wọ́n gbọ́ràn sí lẹ́nu, tán harass ẹ̀ here and there. Mo believe wípé bóyá torí pé òun náà mọ̀ pé wẹ̀ tí àwọn bá ṣì wà lọ́fíìsì, there are some appurtenances of office tó lè jàǹfààní ní òṣì jẹ́ pariwo síta. So mi ò ní ìgbàgbọ́
wípé Buhari gangan ló wà ń bẹ̀ ṣùgbọ́n wọ́n ló wà ń bẹ̀ ẹ̀jẹ̀ àjọ máa bá lọ tí 2023 bá dé àṣà kúrò so àmọ́ nǹkan tí mo mọ̀ rí o lies never last history never dies and truth is always constant tó ẹ pẹ́ fẹ́ kí ni àṣírí àtúngbà tó bá yá so bó ṣe rí nìyẹn mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ tí a bá ṣetán lórí ètò máa fún yín ní medical record Buhari ẹ lè wò ẹ lè make up mind nípa ẹ nítorí pé gẹ́gẹ́ bí ohun tí a gbọ́ láti ilé ìwòsàn tí wọ́n ti tọ́jú ẹ̀ wọ́n ti change kidney ẹ̀ wọ́n change nǹkan tí wọ́n rí change lára ẹ̀ ní brain ẹ̀ and the man becomes so useless that he can't manage 10 minutes of conversation tari nígbà tó fẹ́ ṣe ìbò 2019 nígbà tí ẹ ti bá wọn sọ̀rọ̀ yẹn torí gbogbo wọn ló gbàgbé nítorí ìdí èyí màá jẹ́ kẹ́ mọ̀ nípa yẹn. Inú mi á dùn. Is it Buratai àbí? Yes, former chief of army staff. Okay, àwọn kan ní pé ó ti kú náà bákan náà. Mi ò mọ̀ nípa ẹ̀ torí nǹkan téèyàn bá mọ̀ èèyàn gbọ́dọ̀ máa sọ. ẹ ṣé mo dúpẹ́ fún àǹfààní àwọn tó wà nílé a fẹ́ ṣí òpó fún ìṣẹ́jú 2 sí 3 nítorí àkókò bọ̀dá mi wọ́n sọ pé àwọn ò fẹ́ pẹ́ lọ lé nítorí pé madam ti ro iyán ṣe iyán olódó náà kún un tó mọ̀ pé ẹ jẹ́ máa jiyàn iyán lẹ́yìn. Ibi tí technology dé ní ìsìn àròyìn mọ́ iṣu gidi là ń jẹ. ẹ máa fi pounding machine pound àbí. Èrò àní machine kan sìn tó yẹ pé tá a bá ti ṣe iṣu yẹn a máa gé kéékèèké very small maybe 2 inch by 2 inch tá a máa gé tá a bá ti kí tó bá ti jiná tá a bá dà sínú machine yẹn within 2 minutes á fún ẹ ní nǹkan téèyàn méjì lè jẹ. 2 minutes. ìyẹn náà dẹ̀ ń pè. ṣé bí iṣu ni. ó dàbí ìgbà téèyàn ṣe artificial insemination nìyẹn àbí. Artificial insemination kọ́ o. Iṣu gidi lélẹ́yìí o. Iṣu yàrá sweat. What an my God bless you sir. I salute you. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ẹ̀gbọ́n mi nítorí pé òpè ni ní Ṣọlá. Ọwọ́ tẹ́ fi mú mi ọwọ́ náà ó jẹ́ nǹkan tó dùn mọ́ mi nínú lọ́pọ̀lọpọ̀. Màá sì sọ ìdí rẹ̀ tó fi dùn mọ́ mi nínú lọ́pọ̀lọpọ̀ látijọ́ tí mo ti mọ̀ yín. Ẹni tó bá ń gbé àti ìjà tó ń sọ̀rọ̀ wọ́n á lọ ti tó bí 10-20 years láti mọ́ra ni. Bẹ́ẹ̀ni. Wọ́n ní mọ̀ pé bóyá gan ló ti pọ́sẹ̀ méjì tá a mọ́ra wá kọ̀ pọ́sẹ̀ mẹ́ta. Àbí o. Relationship ṣe ṣiṣẹ́ náà bí ẹ̀ rí after 1985 ni àbí? No, but mi gbé bàbá ọmọlé ló ní IBL. So what we do on behalf of Lawrence Omonle and Sons, which is a separate entity, so we go to buy materials for them and supply. That is the only connection to money pẹ̀lú IBL. I never did. Ó wà ní Okesha. If you are going to ní junction Olúfẹ́mi Press níbi Olúfẹ́mi Press yẹn. Irọ́ ẹ máa kọjá because ilé bàbá ọmọlé they call it Castle of Mercy. Yes. So opposite here, the office we have a very big office. And the very big store fún. I remember that office. Yes, Tamanko Okusi Ben. Bẹ́ẹ̀ exactly. I mean, tẹ́ bá ti ń bọ̀, tẹ́ bá ti kọjá ní Iléṣà Grammar School on the left, tẹ́ bá bọ̀ láti gbòòrò. But tó yẹ pé láti buildings lèyàn ti ń bọ̀. Iléṣà Grammar School máa wà right. But kátà tó dé Iléṣà Grammar School ni ọ́fíìsì tèmi wà. Ó dàbí mo rántí lé yẹn. Mo sì rántí ó ti pẹ́ náà díẹ̀ ọ̀bọ̀ mo sì rántí lé yẹn. Àbí o. Ẹ ṣé gan ni mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Olúwa ló ṣeun. Mo máa wo ètò náà lónìí nítorí pé tá a bá gbé kalẹ̀ tẹ́nikẹ́ni ò bá bá wo bí gbàdá kan dára láàmú ni. Ní agbára Ọlọ́run lọ́la a ó tún mú ẹlòmíì wá sí orí ètò yìí fún yín nítorí pé àwọn nǹkan tó yẹ ká mọ̀
lórí ìjàgbara yìí lótìtọ́ àti lódodo a fẹ́ máa jẹ́ káwọn èèyàn mọ̀ nítorí pé táwọn èèyàn bá ní tán bá mọ ohun tó yẹ kán mọ̀ ó máa ń jẹ́ kí ìjàgbara dùn jà ṣùgbọ́n tá a bá ṣe kán mọ̀ nǹkan tó yẹ kán mọ̀ ó máa ń jẹ́ kí ìjàgbara ṣòro jà a dẹ̀ fẹ́ kí ìjàgbara yìí a fẹ́ kó rọrùn fún gbogbo èèyàn láti jà ní a fẹ́ kó jẹ́ ohun tí ò ní lọ dáadáa a ní poll kan ọ̀nkú mi a dẹ̀ ní petition kan tí à ń sign màá sẹ́ méjèèjì sí ẹ̀ bá fọ́n kan ẹ̀yin tẹ́ wà lórí ìlà tí ẹ̀ bá ti sign poll tí ẹ̀ bá ti sign petition ẹ̀ tẹ́ ẹ̀ tí fill poll yẹn ẹ jọ̀ọ́ màá try láti pin méjèèjì sí abẹ́ program yìí a bit later on please try and sign the petition and do the poll for us because there's so many things tí a fẹ́ gain nínú àwọn nǹkan méjì àdèmá nídìí poll yẹn níbi petition yẹn bí ọ̀sẹ̀ mẹ́ta sígbà tá a wà yìí nítorí pé rally wa ta fẹ́ ṣe ní on the 1st ó máa wà náà ẹ jẹ́ ká gba ìpè wa àkọ́kọ́ lórí ètò lọ́jọ́ tòní ẹni tó ń pè ẹ jọ̀ọ́ kí lorúkọ yín àti pé ibo ni ẹ ti ń pè. Hello sir. Akin ọmọlẹ ló ń pè láti Dublin. Ok, ṣé ọmọlẹ Iléṣà ni àbí ṣe dá ọkùnrin rẹ̀ mímọ̀ ní abáwo ni. No, ìyẹn kọ́ ni mo ti discuss báyìí. Mo kí ọ̀gá Remi. Ìyá ẹ ṣe gan. Mo kí ọ̀gá Remi. Ọ̀dà inú sà. Ṣé nǹkan tí mo fẹ́ bèrè ni pé why time push fún Odùduwà Republic mo feel pé ó yẹ ká bẹ̀rẹ̀ sí create vision pé what kind of irú ìlú wo la fẹ́ ní. Irú sínájì wo la fẹ́ ní. So àwọn èèyàn understand pé ṣé parliamentary system la máa lò ní pé kí la máa fẹ́ focus lé lórí ṣé human capital development ni ṣé education ni èmi feel pé because nǹkan tí mo notice nípa Nàìjíríà ni pé a máa lè jà fún nǹkan but kí ni plan afterwards ó máa ń difficult so tá a bá lè bẹ̀rẹ̀ sí ṣe méjèèjì together then àwọn èèyàn mọ̀ pé kékeré ibi tá à ń lọ rè because tá a bá kàn sọ pé ká kàn get freedom lásán kí ló máa ṣẹlẹ̀ afterwards so nǹkan tí mo máa ń ka gbogbo writings yìí bọ̀ tá a bá lè bẹ̀rẹ̀ sí maybe what should be the next step after the freedom Ọ̀gbẹ́ni Akin Omole, thank you very much. That's a very beautiful name that you bear. Omole means a lot of things to us in Ilesha. Láti dáhùn ìbéèrè yẹn, tí a bá ń sọ̀rọ̀ èmi ò fẹ́ máa pè ní òmìnira torí òmìnira dàbí tàbá wò lédè Yorùbá gan kò ṣe bẹ́ẹ̀ tàbá bírèkì dà kó bẹ́ẹ̀ wà ní ìtumọ̀ tó wà ṣùgbọ́n ìjà láti gbára ẹni sílẹ̀ lóko ẹrú ìjàngbara ọmọ ìjàngbara nǹkan tí a fi fẹ́ ni pé nínú Awoism as postulated by Obafemi Awolowo, which in few words he called life more abundant. Mo fẹ́ kó jẹ́ wípé nǹkan tí mo fẹ́ bọ̀ tá pé mo mọ̀ pé tí gbogbo wa náà dẹ̀ fẹ́ náà ni. No matter your status in life, tí èèyàn bá ní àìlera kó rí ètò ìwòsàn tó péye. Ẹni tó bá fẹ́ lọ sí ilé ìwé kí ṣe pé wọ́n láìkí school o àwọn kan wà tí ò láìkí school tán láìkí ẹ̀ but ẹni tó bá fẹ́ lọ sí ilé ẹ̀kọ́ ó ní àǹfààní láti lọ sí ilé ẹ̀kọ́ yẹn dójú àmì. Ẹni tí ò bá fẹ́ lọ sí school tó bá fẹ́ kọ́ṣẹ́ iṣẹ́ tó bá kọ́ akọ̀ àmọ́ tó yẹ pé a lè fi ṣe nǹkan re a fi tọ́jú ìyàwó a fi tọ́jú ọmọ a ṣe nǹkan tẹ́gbẹ́ ń ṣe. Ẹni tó bá jẹ́ tíṣà kò ní dàbí arébípa torí tí ò bá sí tíṣà irú àwọn ìkílà bá mọ̀ àwọn tó pẹ̀lú àwọn ní dókítà kí náà bá mọ̀ so tíṣà ṣe pàtàkì so
orílẹ̀-èdè tó yẹ pé ó máa recognize àwọn báwo ni ṣe máa ń sọ ìsọ̀rí nínú iṣẹ́ tó yẹ pé oníkálukú á dẹ̀ lè fọ́sọ̀ àyè pé èmi ò jálè o iṣẹ́ báyìí ni mò ń ṣe iṣẹ́ tó dẹ̀ pé lóòótọ́ ìka ò dọ́gba. We can give equal opportunities, but abilities will separate us. But at least you will not say you have not had the opportunity. So we want equal opportunity for everybody. We want rule of law. Tó yẹ pé ẹnìkan ló sọ pé torí pé òun jẹ́ gómìnà àbí òun jẹ́ commissioner tó máa sọ pé ibìkan one way wàá máa gba òdìkejì ẹ̀ bọ̀ torí pé òpin rẹ̀ ní commissioner. That's nonsense. Mo rí ọlọ́pàá kan ní ibìkan láìpẹ́ yìí tó páàkì mọ́tò ẹ̀ síbi tí ó yẹ kó páàkì ẹ̀ sí. Wọ́n dẹ̀ fún ní tíkẹ́ẹ̀tì. Irú orílẹ̀-èdè tá a fẹ́ nìyẹn. Tó yẹ pé ò ní láti mọ èèyàn kankan kó tó gba nǹkan jáde lọ́wọ́ ìjọba. Wàá wọlé wàá dẹ̀ gbà gẹ́gẹ́ bí ẹ̀tọ́ ẹ̀. Àwọn tó jẹ́ civil servants òṣìṣẹ́ ìjọba wọ́n á mọ iṣẹ́ wọn níṣẹ́. Owó sọ̀ngbà á tó wọn ná débi pé tó wá fẹ́ fún wọn ní rìbá kò ní ṣeé ṣe. Ìyẹn ò mí pé àní máa rí some bad eggs o ṣùgbọ́n tó bá tẹ̀ tá a bá fi jófin àwọn tó bá rí wọn ò ní ṣerú ẹ̀ mọ́. Irú orílẹ̀-èdè tá a fẹ́ nìyẹn. Tó jẹ́ wípé àwọn aṣíwájú ni wọ́n máa jẹ́ gẹ́gẹ́ bí àpẹẹrẹ rere fún àwọn aráàlú. A fẹ́ orílẹ̀-èdè tó yẹ pé àwọn jàǹdùkú ló máa ṣèjọba, àwọn tí wọ́n fọ́ọ̀jì certificate, àwọn tí wọ́n jẹ́ ọmọ gáràjì, àwọn tout. A fẹ́rú ẹ̀. A fẹ́ àwọn ọmọlúàbí tán ti gbáradì tán ti ní nǹkan tí wọ́n yẹ kán ní láti fi ṣe aṣáájú ká dẹ̀ fi wọ́n sípò ẹ̀. Irú orílẹ̀-èdè tá a fẹ́ nìyẹn. So mo lè máa ṣàlàyé lọ ṣùgbọ́n mi ò mọye time tá a ní but in a capsule that is the vision that we all have to have. But ní ẹ̀kan gbà tí mo ń sọ̀rọ̀ ṣáájú mo ń sọ̀rọ̀ nípa àwọn iṣẹ́ tá a ti ṣe sílẹ̀ nípa pé irú ìjọba wo la fẹ́ ṣe because you mentioned parliamentary system or anything. A fẹ́ yàn lé everybody lọ́wọ́. A máa gbé options sílẹ̀ tá a dẹ̀ máa dictate àwọn èèyàn wa lé pé eléyìí o bó ṣe ríre eléyìí bó ṣe ríre eléyìí bó ṣe ríre káwọn èèyàn wa dìbò. Nǹkan tó wá fi ọwọ́ ara wọn yàn òní gbogbo wa máa tó wá jẹ́ majority o òun la máa support. So bó ṣe máa lọ nìyẹn lágbára Ọlọ́run kọ́lọ̀ ń bá wa lọ́wọ́ sí. Àtúntí ní ẹlòmíì lójú òpó ẹ jẹ́ ká gbé ìpè ní gẹ́gẹ́ ẹjọ́ ẹni tó ń pè ta ló ń pè orúkọ yín àti ibi tẹ́ ti ń pè sà. Orúkọ mi ni Akin George, mo ń pè láti ìlú Naija. Ẹ kú ètò olóòtú. Mo dẹ̀ kí àwọn bàbá wa tí ẹ gbé wá sí orí ètò yìí. Ẹ ṣé gan-an, Ọlọ́run ràn yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́ ìbéèrè kan ni mo fẹ́ béèrè sà lọ́wọ́ àwọn bàbá wa tí ó wà ní orí ètò yìí. Mo ti rí látàárọ̀ bí wọ́n ṣe ń bá wa sọ gbogbo nǹkan tí àwọn nǹkan tó dára mèremère, àwọn nǹkan tí ó mú kínú wa dùn tá a fi lè tí ó máa ń wá ṣe gírí láti gba Odùduwà nation yìí. Ṣùgbọ́n nǹkan tí mi fẹ́ béèrè ni pé ẹ jọ̀ọ́ bàbá wa nǹkan tí à ń lè yìí torí pé ẹ̀yin tún rí ju àwa lọ ó yé yín ju àwa lọ àwa kò tẹ̀lé yín ni ẹ jọ̀ọ́ bàbá wa bó ló ṣe ti súnmọ́ wa tó kí ni ọ̀nà àti gbàdébẹ̀ bí ìrìn yẹn bá jẹ́ pé ìrìn 110 kìlómítà ní tẹ́lẹ̀ níbo láti dé báyìí nínú 10 kìlómítà yẹn ẹ jọ̀ọ́ tí mo fẹ́ bèrè nìyẹn bàbá wa ẹ ṣé. Ní àkọ́kọ́ nínú 10 kìlómítà yẹn mo lè sọ pé a ti rìn bá bíi 4 ó sì kù bíi 6 torí 4 yẹn ni wípé ká kọ́ ta àwọn èèyàn wa jí ká mọ̀ wípé iná ti ń jó lórí òrùlé so wọ́n ti àti débẹ̀ yẹn báyìí ṣùgbọ́n àwọn question tó béèrè yẹn wípé báwo la ṣe máa rìn a lè sọ yẹn lórí afẹ́fẹ́ o. Ìyẹn number 1 oríṣiríṣi ideas ló wà lórí table mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí so but
àti ìmọ̀ ètò máa ṣiṣẹ́ jù nínú gbogbo ẹ̀ ṣùgbọ́n wọ́n ń gbé sórí tébù wọ́n ń yẹ̀ wò àwọn àgbà àwọn amòye wọ́n ń yẹ̀ wò wọ́n dẹ̀ ń ṣe ní kọ̀ọ̀kan ṣùgbọ́n a lè jókòó sí ibà ká máa sọ wípé nǹkan báyìí la fẹ́ ṣe lọ́la nǹkan báyìí la fẹ́ ṣe lọ́tùnla nǹkan báyìí la máa ṣe a jẹ́ pé a fẹ́ fira wa lé àwọn tàwa lọ́wọ́ nìyẹn even láàrin wa gan ní àwọn agbẹ̀yìn bẹbọ jẹ́ so a lè sọ irú nǹkan báyìí lórí afẹ́fẹ́. ẹ ṣe gan ni sà èmi náà ní question kan tí mo fẹ́ bí léèrè pé àwọn agbẹ̀yìn bẹbọ jẹ́ tó ṣì wà láàrin wa báyìí báwo la ṣe fẹ́ dì pẹ̀lú wọn tí wọn fi ní jẹ́ pé wọ́n máa da omi inú àgbọn nù nígbà tó ojú òṣìṣẹ́ kú lásán. wẹ́ẹ́ ní àkọ́kọ́ omi inú àgbọn lè ṣe é dànù àfitán bá fọ ẹni tó bá dẹ̀ máa fọ náà á múra ìyẹn number one. mo fẹ́ kó mọ̀ wípé àwọn bàbá máa ń pòwe wọ́n ní akèrègbè ló máa júwèé bí tó máa fokùn sí lọ́rùn òun. wọ́n á ní ohun tó yẹni ló yẹni okùn ọrùn kò yẹ adìyẹ. so bàbá ṣe ń ba lọ ló máa determine nǹkan tó máa ṣẹlẹ̀. irú àwa yìí I'm just a single person. I'm very, very insignificant. Mi ò fẹ́ dàbẹ́ ni pé mò ń ṣe kí ni pé but mo lè sọ kí ni mo já mọ́. I can only contribute my little quota. Torí when the chiefs are down, tí àwọn ìbá bẹ̀rẹ̀ sí ń take decision, àwọn ìpinnu kan wà tí wọ́n máa make tá pé ní ojú iná náà máa make ẹ̀. Àwọn míì wà tí wọ́n máa make tá pé pàtàkì máa make ẹ̀. Ó lè jẹ́ nígbà tí nǹkan bá dẹrùn tó bá ṣe kínní ni. So bí nǹkan bá ṣe rí gbógun yẹn bá ṣe le tó ló máa determine nǹkan tó máa ṣẹlẹ̀ pẹ̀lú àwọn agbẹ̀yìn bẹbọ jẹ́. Àwọn Yorùbá ó dẹ̀ ní wọ́n ṣe máa ń ṣe irú nǹkan bá irú àwọn Yorùbá yẹn. Ṣùgbọ́n níbi tá a bá dé yìí èmi believe pé tẹ́nibọ̀dì bá wà tí àwọn kan bá wà tí ọ̀rọ̀ yóò yé wọn ká láyé wọn ká explain fún wọn ká jẹ́ kó yé wọn ká fi facts ká fi hàn wọ́n káwọn náà dẹ̀ rí. Though àwọn kan wà tó yẹ pé kò sí irú ẹ̀rí tẹ́ gbé sí wọn níwájú wọ́n á wà in self denial. Àwọn olóyìnbó máa ń pè wọ́n ní wọ́n ní they are impervious to facts. So irú àwọn yẹn there is little that you can do to change their mind. But síbẹ̀síbẹ̀ agbọ́dọ̀ máa gbìyànjú láti kọ́ wọn lẹ́kọ̀ọ́ láti là nǹkan yé wọn láti fún wọn ní information láti fún wọn ní facts so that everybody can see wípé we are trying to bring everybody along. But ìrìnàjò tá a rìn yìí o mi ò fẹ́ ká ṣe mistake. Gbogbo wa ò lè rin ìrìnàjò yìí. Gbogbo wa ò lè rìn. Àwọn kì í ṣe gbogbo wa la máa believe níbẹ̀. But a fẹ́ majority overwhelming majority wípé a fẹ́ lọ sí ilẹ̀ lérí. So a gbọ́dọ̀ gbìyànjú ká dẹ̀ tiraka láti kọ́ as many people as many groups as possible ká educate wọn ká enlighten wọn. Mo dẹ̀ believe wípé this enlightenment will go through several associations. You know, taxi drivers, lawyers, doctors, nurses, pharmacists, mechanics, tailors, bricklayers, and all the groups, all the segments of society must participate. But in the course of this, we are not going to convince everybody. We just want to convince the majority so that we can move forward. I want them to be properly educated, to properly informed. I mean, because nígbà tá a bá gbé sílẹ̀ pé okay nígbà tí Nàìjíríà ti wà ń bí láti 1960 bí ìrìn àjò ilẹ̀ Yorùbá ṣe rí rè kí Nàìjíríà tó dé bí ìrìn àjò Yorùbá ṣe rí rè èwo la fẹ́ ń bẹ̀. So àlàyé báyẹn because for instance ẹnìkan sọ fún mi ó ní 1980 ní 2015 nígbà tí wọ́n ń dìbò ó ní majority àwọn tó ń jà fún Buhari ó ní wọn wà láyé ó ní wọn ti ní láyé ní 1984-85 to 2015 that's like 30 years if I'm very correct. Yeah. So
they were toddlers tí wọ́n bá ti bí wọ́n gbà ẹni o wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní 1984-85 so wọ́n mọ Buhari dáadáa but tá bá fẹ́ máa bú àwọn yẹn kí a fẹ́ sọ tàwọn àgbàlagbà tí wọ́n wà láyé tí wọ́n lajúlẹ̀ tí wọ́n rí iná tí wọ́n try bàbá Ajásin lẹ́ẹ̀mẹ́ta tí wọ́n rí kankan nínú ẹ̀ military tribunal ni o Buhari nìkan lọ ti máa godi ní gate ó mú Ṣàgàrí ó fi sí guest house Alex Kwemi tó jẹ́ conductor ẹ̀ òun kọ́ lọ́wọ́ mọ́tò tó jáàmù ó lọ fi sí Kirikiri gbogbo àwọn tó jẹ́ Yorùbá tó jẹ́ governors ó fún lẹ́hùn 200 230 250 yes. àwọn tó jalè I can give you an example. Awa Ibrahim was governor of Old Niger State, the Second Republic. He was caught in Heathrow, London, with 40 million pounds sterling. I don't remember how much naira and how much dollars. Buhari fi sí guest house. Ó ní kó lọ ti Ajásin tí wọ́n rí kọ́pọ̀ lọ́wọ́ ẹ̀ tẹ́pẹ́ mọ́tò méjì private tó gbé dé government méjèèjì ló ti gorí odó. Ó ní kó lọ tì mọ́lé wọ́n rí kọ́pọ̀ lọ́wọ́ ẹ̀ kò kọ́lé mi ilé tó ti kọ́ nígbà tó ṣe principal nìkan ló ní. So nǹkan tí mò ń tọ́ láti sọ ni pé àwa là ń ríra wa pé ẹ jẹ́ ká bákan náà pé ẹ jẹ́ ká jọ wà ní Nàìjíríà àwọn ò rí wa gẹ́gẹ́ bí ará àti ẹbí ẹrú náà kà wá sí báwo la ṣe máa jẹ ẹrú lórílẹ̀‐èdè tiwa. Railway tó wà láti kí náà ti ń pè wá sí Ìbàdàn wọ́n ti kọ́ kí Gulugari tó sign kìíní ní 1914 it was built in 1898. Airport tí wọ́n ń lò tán pè ní Muritala Muhammed àwọn Haúsá ló kún bẹ̀ gbogbo àwọn borders àwọn Haúsá ló kún bẹ̀ so àwa tá a jẹ́ Yorùbá tá àwa lánilẹ̀ wọ́n wá sọ wá di èrò ẹ̀yìn wọ́n wá sọ wá di ẹrú so kò lè work ẹ mú bínú tó pé mo tún yà síbẹ̀ yẹn ẹ má bínú. bó bá ṣe káyọ̀ lára sílẹ̀ yẹn ni wọ́n ṣe sá kò sí pé kò sí ìbínú kankan bẹ̀ bọ̀ a dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ yín fún àwọn tó wà lórí Facebook tó wà lórí Facebook a dúpẹ́ lọ́wọ́ wọn àwọn tó wà lórí YouTube a dúpẹ́ lọ́wọ́ yín ó ti dá mi lójú ní ìsìn pé àwọn tó ń wo lórí YouTube gan àpá à ń pọ̀ sí lójoojúmọ́ tó ń wo lórí YouTube ní nítorí ìdí èyí mo dúpẹ́ lọ́wọ́ yín àkíní bẹ́ẹ̀ tẹ́tẹ́lẹ̀ ṣùgbọ́n nísìnyí ó ti di bẹ́ẹ̀ nìyẹn ká máa gbà bẹ́ẹ̀ lọ tẹ́tẹ́lẹ̀ Facebook kan la rí láìlè lórí adúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lórí gbogbo àwọn ẹgbẹ́ tó ń ṣe kò kárí àwọn ìwọ́de wa ní on the 1st of October ìgbésẹ̀ wo lè bá gbé lórí láti túbọ̀ publicize ìwọ́de wa nílùú London ní on the 1st of October Uncle Remi ẹ̀gbọ́n. Well mi ò mọ gẹ́gẹ́ lè ṣe jù ká máa kéde náà lọ ká máa ṣàtótónu ká máa convince àwọn èèyàn wa ká máa wàásù fún wọn ká máa fi nǹkan yé wọn mi ò mọ nǹkan mẹ́ta tó fẹ́ ṣe jù yẹn lọ. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé nígbà tá a wà nílé ìwé 30 ọmọ ó wà nínú class tíṣà dẹ̀ bọ́ sí ojú board á kọ́ wọn ní nǹkan kan bákan náà ló ṣe máa kọ́ wọn àsìkò kan náà ló máa kọ́ wọn tó bá fún wọn ní test ẹnìkan á ṣe pò kínní ẹnìkan á rù báwo ló ṣe rí bẹ́ẹ̀ torí pé ìka ò dọ́gba so kò yẹ ká bínú púpọ̀ jù sáwọn tí ọ̀rọ̀ yìí ò bá yé ọ̀pọ̀lọpọ̀ bíi tí wọn olódò bíi tèmi ni wọn nǹkan ò kì í yé wọn bọ̀rọ̀ so àfi tó bá ṣàlàyé kó tó yé wọn ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé lọ́wọ́ kan báyìí tó bá ti sọ báyìí ó ti yé wọn so a nídìí sọ ọ̀pọ̀lọpọ̀ sùúrù ẹlòmíì gan tó wá jẹ́ pé yẹn bíi tèmi tó yẹ lódò bíi tèmi ni nígbà tẹ́ bá ń kọ á bí yín nínú débi pé báwo ni wọ́n ṣe wáyé lódò bíi eléyìí sùúrù ló gbà sùúrù ló gbà so àrìjẹ́ kàkìtì àrìjẹ́ kó súnwá náà ni. àrìjẹ́ kó súnwá náà ni. nítorí àkókò wa àti nítorí àkókò tẹ̀yìn náà a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ohun tẹ́ ti bá a sọ lẹ́nìí
tó bá di ní ọ̀la ní agbára Ọlọ́run àtúmú àlejò pàtàkì mi wá fún yín àwọn tá à ń wá lọ́tẹ̀ yìí àwọn tí ẹ̀rù òbodò la pe orúkọ wọn ẹni máa wọ̀ lẹ́rù máa bà nítorí pé àwọn tí ẹ̀rù pẹ̀lú mi. Uncle Zen Showunmi has just released his book. I believe by Thursday I should have him, or before the weekend I should have him here talking about this book that he has just written, and the book is actually available on Amazon as well, and it's available on his own website as well. Share Uncle Zen, Nabi Oracle. Yeah, Zen Showunmi. Me sure, I'm not sure. Ẹ̀gbọ́n lẹ́yìn méjì jẹ́ sí mi, so nǹkan tó máa ṣe ni pé máa link ẹ̀yìn méjì papọ̀ ní ọ̀kọ̀wé lẹ́yìn méjì, and because with about more tó máa mọ́ra wọn, the better the thing will go for us. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo. Remember this quote. Remember this quote. Kó tó máa lọ àbúrò mi. Ade, remember this quote. Yes, I have a lecturer when I was at Ife. One of his quotes, memorable quotes that I remember is that I consider a day lost when I do not make a new acquaintance. So the more, the merrier. Yeah, that's true. That's true. Ẹ̀yin yẹn wà nílé lóko àti lẹ́yìn odi gbogbo ẹ̀yin tẹ́ ti dúró tì wá láṣálẹ́ àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín àdúpẹ́ pọ̀ lọ́wọ́ àlejò pàtàkì wa tòní tí wọ́n bá wa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ gbogbo ohun tí wọ́n là lálàyé lẹ́sẹsẹ gbogbo ẹ̀ náà ló yé wa a sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ fi bẹ́ẹ̀ fi ìfẹ́ wo ètò náà. I want your comment on the new studios, on the new look, the way we look now. I want your comment, so please put your comment in the down below. And let me know how you feel, whether it's better this way or the old way of two boxes is better. Uncle Remi, what do you think about our setup? I think it looks beautiful. Thank you. It looks very, very comfortable. Look at the flag. Yes, I like the flag there that is flying. And I mean, the setup is fantastic. Most studios cannot even stand, compared with this. So, kì í ṣe pé mo ń sọ pé torí pé mo wà lórí programming. I've been in several television stations. Though pé tí mo ti ṣe interview lórí television in Nigeria, but I've been interviewed on several television stations, and we know how the studios look. So you have done a very good job. Thank you very much. So ilẹ̀ Yorùbá lè ṣe nǹkan tó dá jù yẹn lọ sí. Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. People are commenting already. Thank you, Basiru Mustafa. Thank you very much. Ola Akiode. Thank you very much. The studio is fantastic. What about on YouTube? You guys on YouTube, you're not saying anything. You're just writing comment. What about my studio? Come on, tell me if it's okay. But I'm sure you would love it. Thank you, guys. I really appreciate. This is better set up. It looks beautiful. Thank you very much. Oh, Ogami, you're watching this program before because today your brother is on the line. Pastor Samson Olatubosu is Jeshaman as well. Very, very humble. Very nice man. Okay. I'm sure you probably know Jeshaman or not. Yeah, I don't. I mean, you may know Momo. I don't know. And the people now responding on YouTube, I really thank you very much. We have equal opportunity, the same number of people in both places. The studio is the best. Heritage, my best TV station. Thank you very much. Kudos to you all, sir. Well done. Julius Omoshekeji. Thank you very much. Good job. Nelson Okpeyemi Campbell. Thank you very much for responding to, which means you're actually watching it, because if I say something and you're not watching, you're not going to know what I'm saying. So that is just the trick. I want to say a very big thank you to you all. Now we're gonna be going. Uncle, your last advice for everyone about this struggle. Yeah, the only advice I can give is number one, know thyself. Know your history. Tí ẹnìkan bá dé tó bá ní pé ọmọ ewúrẹ́ ni ẹ́, ìwọ ló máa sọ fún pé irọ́ èmi ò kì í ṣe ọmọ ewúrẹ́. With confidence, you stand up and tell him. I was in a debate in Philadelphia sometime, almost 8 years now, and somebody was trying to describe Africans as savages.
Then I reminded him that in 1648, we had a woman Owa in Ijesha land. In a system of primogeniture dominated by men, we installed a woman as Owa without any crisis, without any pint of blood dropping. And in that same year, we have Oliver Cromwell in London beheading King Charles I because they disagreed politically. So, who are the savages? So, you need to know your history. Yeah. I can just, key in a few things. In 1959, when we had television station in Ibadan, 85% of Europe have not had it at all. Talk less of having one really, one body. 1959, when we had television station in Ibadan. And then we went on to have a lot of things that people came from all over the world to learn from us. Up to 1964, called the Pewanta Ubueru. Know your history, know yourself, know your background. That way, you will know why you have to be free. King Shomeru, I remember Babawolo was saying in 1983, ní Ibadan, he said, there is no reason for us to be slaves in our own land. He said, so we are not slaves. We are people with pride who have culture. And I must let you know, unfortunately, I don't have my library in Nigeria. I only have very few books. It was a research by some professors. They said that out of the 8 cultures, this world in which we are, there are only 8 cultures who have contributed to the progress and the civilization. Yoruba is one of the only 2 in the entire Africa, the Yoruba culture. Only the Pharaoh culture, the black pharaohs, no more will to Yoruba culture. So what have I done in Nigeria? To the Fulani can fed by Lewa. Because I'm going to take Allah. So please know your history, know your background, know where you come from, know thyself. Thank you very much. On this note, I would like to be signing off. Once again, thank you all for your contribution. Thank you for everything you've done for us tonight. Tomorrow is another day. I will make sure tomorrow start a little bit early, maybe about 7 or 8 o'clock tomorrow evening. I'm still working out the modalities, and the studio is not set up properly yet. We're still working on it, but tomorrow the people will come again and do more on the studio background and all the other things, and the sound. We want the sound to even be better than this. Studio quality sound. That is what we're looking at. So on that note, I would like to be saying a very good evening and thank my guest tonight, Chief Remi Oyeyemi of this writer in our land. Thank you very much for coming with us today. God bless you. Yeah, thank you for having me. No, thank you very much. Everybody, good night. Ladies and gentlemen, the national anthem of the newly formed Ududuwa Nation.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020-800-46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234 560. Heritage Television will do you proud.